ká fọwọ́sowọ́pọ̀ ká sọ ní orí ilẹ̀ wa gbogbo tó kọ́ wa ká lè mú bọ́. ẹ ti rí ẹ wọ ẹsẹ̀ rẹ̀ dáadáa àbí ẹsẹ̀ ẹranko lélẹ́yìí ẹ wo tán gbọ́ ọmọ èèyàn sí ẹ ti rí wọ́n ti gbé ẹ wo tán gbé sí iná ọmọ ìgbẹ́ nìkan ẹnì kejì ní ẹ ti rí ẹ wo tán gbọ́ ọmọ èèyàn sí. lórí Dígí Naija ibi tá a ti máa mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. wọ́n dákọ̀ 20 something ẹnìkan wà wọn ò rí rárá òkú àwọn èèyàn náà rí wọ́n dì wọ́n sínú àpò sí kinní kan ẹjọ́ torí tọ́lọ́run bó la wà bó la ń lọ bó la gbé dé dúró lẹ́yìn yẹn gbogbo àwọn tó kù wọ́n ti jẹ́ tọ́yìtọ́yì yes kò sí nǹkan tí a lè fi wé kò sí ìgbà tí Yorùbá ò ní dá àbí ẹlọ́fọ̀n ọ̀dà mélògì ní wọlé èwo ni àtọ̀ náà àwọn méjì ló ń jẹ́ jajẹ àwọn méjì ń ṣiṣẹ́ sùn àwọn méjì ló máa jẹ́ ẹran jẹ́ nù ṣiṣẹ́ sùn ẹjọ́ ẹ̀ báyìí rẹ̀rẹ̀ arún kò tó ni ó ń dòyìí ká ni.